to ma ba tun de akimu situ ma bo yo ma bo dupe eni oluwa baba dasi laye bo kore ope foluwa alase kim concert limited am baba tun dasi tu anko edumare lo da o sidoni baba wa dupe ta kore ope foluwa ba ko lewo akan ni omo igbimo subebu la je o iye ni gboro eko Universal Basic Board. Jabo ni mo wi un. Alapa lo pipe oni la kaye ni. Imo nbe lori re to po. Olowo ti fowo sanu. Alanu ara ilu ni mo wi o. Eyan to ba sun lale. To pade Dr. Akim Situ. Ko se mo pe le re mo ba un. A je po rowo orire. Eyan to ba se sirin na pade alase. Atoludari le se Kim Consult Limited. Jijo ni pa lagbara lowo Oluwaba oni sewon omo won lepe epe alara ni mo wi un omo ogumo dede omo niye ku agba omo lobi ko wo 131 omo lobi ko wo 131 eyi to ba dara awo sapo ti wa eji o dara awo sinu ko omo ero pa muje ninu oko omo eni kukuru lasan agu gbagbara loru omo peja fe jaje omo lagbala kan re kere ke o Senior, I'm a lesson. I'm a seregun. Toba wa le, I'm a dubio di diara funite. I'm a niki mata ni bedu. O kan so wo, o kan so nyu. O kan to kun salari baba so. I'm a mo le jaja, mo le bunya. O ma pe jave jaje. Ta lo sa pe, lo mi la pe. Ta lo la bata butu baba o mi. E bere, ta lo la bata butu baba o do kodo. Baba mi a wan. Situ on baba tunde iwo to sadu yi wa se temi lagbara lowo Oluwaba omo ba Clement Adetunji Arinde oni oga mi ododo ayore onire dano.